káàárọ̀ ẹ káàsán kú ìyálẹ́ta. Bọ́ọ̀lù ojú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí òní lọ́jọ́ ajé ajé ò fi lè wá ṣebùgbé o, a dára fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ já kọ́ra wa ní sáyẹ́ǹsì àwọn àgbàlagbà. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ọ̀pọ̀fọ̀ ọ̀pọ̀fọ̀. Àwọn ogun kan ń bẹ tó jẹ́ pé àwọn ẹni ibi fi ja ni. Wọ́n fi ja ọkùnrin, wọ́n fi ja obìnrin, kódà ọmọ tí bá ń sá káàkiri tí ó fìdí mọ́lẹ̀ ńlé, wọ́n a máa fi dójú tì àwọn òbí. Ẹyẹ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká fẹnu mẹ́nu ká fètèmétè ká sẹnu kẹ́mú. Orúkọ mi ni Lukumọ̀nà ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ Odò Àgbà. Tá a bá rẹ́nìkan tó pèrè ẹ̀ lọ́mọ Odò Àgbà, tẹ́ ẹ bá ti gbọ́ Lukumọ̀nà ọmọ Ayédáre, kì í ṣèmi o. Ọyẹ lọ bá mi wá odidi ẹja aborí ńlá kan gbígbẹ, odidi atari kan, ewé rẹ̀kùrẹ̀kù. Ewé kí ni mo pè é? Ewé rẹ̀kùrẹ̀kù. Rẹ̀kùrẹ̀kù tẹ́ ẹ wá fẹ́ já yìí, ẹ má rà lórí igbá o. Rẹ̀kùrẹ̀kù yìí yóò jẹ́ ti ẹ̀bá ojú ọ̀nà. Ìtumọ̀ tẹ̀bá ojú ọ̀nà ni pé èyí tó wà ní ẹ̀gbẹ́ ojú ọ̀nà òun lẹ já o. Wọn ní rẹ̀kùrẹ̀kù kì í fà kọ́kọ́jẹ́ ojú ọ̀nà, ojú kan náà ní rẹ̀kùrẹ̀kù wà. Ajá rẹ̀kùrẹ̀kù yìí, ewé jókòó jẹ́, òun náà ní jẹ́ ewé jẹ́ ń jókòó. Òun ò mí pé kọjá tójú ọ̀nà bá jẹ Tinúbú, ajá òun náà yóò pọ̀ díẹ̀. Odó tí wọ́n fi ń gún iyán, odó ògúnyán, a bù díẹ̀ níbi ìdí odó, a fi àdá tàbọ́bẹ̀, a fi bù díẹ̀ nídi igi ìdí odó, a bù díẹ̀ mbẹ́. Ọlọ tí a fi ń lọta, a dọ́gbọ́n, a bù díẹ̀ níbi ìdí rẹ̀. Tó bá jẹ́ pé ọlọ tí wọ́n rì mọ́lẹ̀ ni, a rọra fọ́ díẹ̀ níbi ìsàlẹ̀ rẹ̀, a fọ́. A lọ méjèèjì lọ́múlọ́mú, a dà sí orí ewé yìí, ṣùgbọ́n àní tí dà sí o. Tó àwọn ewé tá a ti já, odinu àgbàdà pẹ̀lú odidi atari. Tó bá ti pẹ́ díẹ̀ tá a ti ń jo bọ̀, a wá ṣẹ̀dá ìdí odó tá a bù tá a lọ, ìdí ọlọ́run lọ́ta tá a bù tá a lọ, a dà méjèèjì pa, a dà sínú ògùn tá ń jó yìí. Odidi atari ti wà mẹ́ o. Àmọ́ ẹni jó ẹja aborí o, ẹni jó òun o. Ṣèrí tá a bá wá jó gbogbo ògùn yìí tán, ẹ tọ́jú ẹ̀ síbì kan. Ẹ wàá mú obìnrin tí máa ń sílé ọkọ káàkiri yẹn, ẹ wàá a ṣe àṣejẹ. Ó ní àtìmọ́lé o, àtìmọ́lé òkété wà ń bẹ́ o. Àtìmọ́lé òkété ó wà ń bẹ́ o. Ìtumọ̀ àtìmọ́lé òkété ni pé oúnjẹ tí òkété fi há ìsà ó wà ń bí èròjà rẹ o. A jò pọ̀ ni o. Ìbáà jẹ́ gbágudá ló fi ha, ìbáà jẹ́ ìpùrọ́ ló fi ha, ìbáà jẹ́ iṣu ló fi ha. Ẹ̀hún yòówù tí òkété bá fi há ìsà, ẹ mú, ẹ fi kùn. Mo kà á fún yín tó pé o, ewé rẹ̀kùrẹ̀kù, ewé jókòó-jẹ́, odidi atari. A bù díẹ̀ níbi ìdí odó tí wọ́n fi ń gúnyán, a bù díẹ̀ nídi ọlọ tí wọ́n fi ń lọta. Oúnjẹ tí òkété fi há ìsà, a mú, a fi kùn pẹ̀lú odidi atari. Ṣùgbọ́n ẹja aborí kò ní sí mbẹ̀ o, a fi hun sọ́tọ̀. Tabá ti wá jó tán, tí gbogbo ẹ jó tán, ọmọ tí ò gbélé tí ń sá kiri, ọkùnrin tóbìnrin ò dúró lọ́dọ̀ rẹ̀, tàbí obìnrin tí ìrílé ọkọ̀ jókòó, a wá odidi ẹ̀kọ́ eléwé kan. A fi kìíní yìí fọ́ ẹ̀kọ́ fún láàrin ijọ́ méje, yóò máa lò ní jojúmọ́ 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 fún ijọ́ méje. Tọ́bájọ́kùnrin jọ mẹ́sàn-án ni ó fi lo ẹ̀kọ́.
ẹ̀kọ́ iléwé ni o, orí ìjòkó fúnra ẹni ọ̀fọ̀ fúnra ẹni ọ̀bẹ̀bù sí àwa ni kò gbé mu. Tó bá ti wá gbé mu tán yóò fi ìdí nǹkan tó fi mú fúnra ẹ̀ yóò gbé kalẹ̀ wọ́n lè lọ bá fọ. Ẹ̀yin èèyàn mi, ògùn yìí kọ̀nfáàmù ni. Àwọn bàbá wa lónìí ilé yìí sóògùn gọ́gú, kì í sóògùn orí àòjò pa òògùn pọ̀ àfiwá kọ́sítọ́mà o. Wọ́n tó onírú ìṣòro yìí lèmi fi ilẹ̀ fún láti rìlífù ẹ. Tọ́ bá ṣe é tọ́ bá dáhùn fún ọ ṣàdúà fún mi bọ́rọ̀ ìbá wa dọ́wọ́ rẹ. Má dè mọ́lé o, wọ́n tọ́ bá fẹ́ kíkiní yọ jẹ́ fún ọ dáadáa ó kéré tán èèyàn mẹ́wàá sí ààrẹ kọ́dọ́dọ̀ rẹ̀. Ẹ fi ṣe sàárà fẹ́yàn mẹ́wàá sí ààrẹ tọ́ ọ bá ti fi ṣe sàárà fẹ́yàn bíi mẹ́wàá. Kódà tí ẹ mọ gbogbo àwọn àjò wa èyí tẹ́ ẹ ti mú sọ́wọ́ tẹ́ ẹ bá ti máa ṣí ààrẹ kò ní máa dáhùn fún yín. Yín ṣe pé o, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọkàn déjọ sílé ni wọn ò fi ṣàwọn èèyàn lóore ẹ máa ṣí ààrẹ fáwọn èèyàn kọ́ máa jàǹfààní fún wọn. Ẹ mú nọ́mbà yìí ẹ mú ọdọ́ +234 80 3298 3298 +234 80 3298 3298 gba nọmba kan sí +234 81 33 155 111 +234 81 33 155 111 nọmba méjèèjì hotline. Jẹ́ bá ti pè é dàrẹ́ títí ọ̀ lọ mo sí lórílẹ̀‐èdè nàìjíríà ni àmọ́ mo lọ́wọ́lọ́wọ́ mo sì ń bá yín sọ̀rọ̀ yìí mo wà lórílẹ̀‐èdè nàìjíríà. Ìkòròdú lọ́dọ̀ mi o, ọ̀sátìwọ̀ mọ́tò bá ikú tó bá ti ń bọ̀ kó tó lè wá pe aago mi o torí àwọn èèyàn máa ń fight mi káàkiri ni. Ẹni ọba fẹ́ home service iṣẹ́ kájáwéká wagbo òun làwá wà fún. Ẹni tó fẹ́ ìtọ́jú ẹlòmíì ò lè yọjú láwọn ẹlòmíì ti jẹ́ gbajúmọ̀ kò lè yọjú. Kágbára rẹ bá ka kó invite wa àdán lóhùn níta wà fún nìyẹn àdán lóhùn. Ìtajú ara ńlá ni wí àtìgbò ẹ̀ka sí wa ẹ jọ̀wọ́ o ẹ̀yin tẹ́ máa béèrè ìbéèrè o. Tẹ́ ẹ bá ti sínú private group ẹ má béèrè ìbéèrè lọ́wọ́ mi o. Private group yìí owó ni wọ́n fi ń wọbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5000 nísìn ó ti di 10000 wọ́n ti kọ́lé yín o béèyàn àbájú méjì lọ́kọ́ ti géran ni o. Ẹ jọ kíní kan mo fi sábẹ́ comment lórí YouTube níbi tó fi message ẹ sínú wà ní ìdánlóhùn o tọ́. Ṣùgbọ́n ẹ̀yìn tí àǹfààní wà láti join public group tó bá join rẹ̀ ọ jẹ́ member ni o lè béèrè ìbéèrè kankan ṣùgbọ́n ni ọmọ ajá àǹfààní kúẹ́kúẹ́ díẹ̀ kò sì jẹ́ náà. Ẹ̀yin tẹ́ ẹ bá wá join private group ọ̀hún o ẹ mọ ohun tẹ́ ẹ máa béèrè o. Má béèrè ogun bọ́n, má béèrè ogun àdá, má béèrè òka, má béèrè ogun owó. Gbogbo àwọn nǹkan báwọn àwa kì í fi ilẹ̀ o. Nǹkan rẹ mọ́ ẹ ọjà èèyàn ọ̀yá wọ́n fẹ́ ṣèbéèrè lórí ìrìn àjò ayé rẹ̀ kàn sí wa ọ̀sánwó. Tọ́ bá wá ní kábọ̀ ṣiṣẹ́ kan bí ẹjẹ́ ìjọ ẹ bá mi ṣiṣẹ́ yẹn ràn mí lọ́wọ́ àábọ̀ ṣe o àmọ́ ọ̀sánwó ń tá a wà fún nù. Ọba ní kábọ̀ fi DHL gbé ìwọ lọ́sànwó rẹ̀. Ọba ní mọ́tò ní kábọ̀ fi gbé ìwọ lọ́sànwó rẹ̀. Yọ yẹ wá o kò ní yí ẹlẹ́ ìwọ tó bá wà láti orílẹ̀ èdè Bẹ̀nẹ̀ lọ dí mi lówó yín ìwọ tó fẹ́ join private ṣùgbọ́n tó bá wà Nàìjíríà 10000 ni o sì rí nù. Yọ yẹ wá kò ní yí ẹlẹ́ níta fẹ́ ọlọ́run ò sì fún wa. Ẹ jẹ́ fún wa nọ́mbà orílẹ̀ èdè Bẹ̀nẹ̀ o +229 54 65 19 28 +229 54 65 19 28 gbà kan sí +229 54 65 19 29 +229 54 65 19 29 yọ yẹ wá o kò ní yí ẹlẹ́ o níta fẹ́ ọlọ́run ò sì èyí tá a fẹ́ ọlọ́run ò lè jìnà sí wa. Tọ́ ire o ire o ire kàbìtì.